ebi wa awujo wa ko da ko dun ohun ti mo fe ka gbe yewo loni ohun na ni itesiwaju itesiwaju ni ko ti mo fe ka gbe yewo leni se mo pe lose to koja aso yi pe ki la won nkan to le fa ki awon oko eni iyawo eni ko ma pada lo ba ololufe won igba kun ri ade yunu lo e a ri pe orisirisi nkan lo le fa nibe na excuse me nibe na ni ati so yi pe nigba ti eyan ba fe nkan ti o ba te lorun tabi nkan ti eyan fe to te lorun ti o se nkan to te lorun o se se ki eni na ko wa ololufe mi si waju lo se yi mo wa mu nkan ti mo pe ni itesiwaju wa fun yin itesiwaju kini itesiwaju nibo lati nilo lati tesiwaju so da ka tesiwaju itesiwaju ninu kini se ka tesiwaju ka kuro nile oko wa ni abi ka fa awon iyawo wa sile ewo nbe iru itesiwaju yen ohun ko ni mo n so itesiwaju eyi ti mo n so ohun naa ni wiwa imo pun imo ninu nkan ta ti wa o se se ko je pe nigba ti won gbe wa ni yawo ati igbon a ma won kokan se amo nigba te ti de ni oko yin ko igba wo gan let's joko let's ro pe okay ninu igbeyawo yi awon department wo ni mo tin la ninu igbeyawo yi am I giving my whole elomi ani nkan ti mo mo ni mo nse o agba igbe nkan to mo lo nse amo se o gbuyanju lati mo nkan tutun se bi won sise nru amada toko elaye ojo ohun na ohun na lo se ntele abi o ti gbo yi pe ni uwe wa to fi nru amala o to debu se mo ke nigba kan ti yan ba fe je yan ti o ba ri su ko je yan se mo to ba tu wa ri su ti re ni ba gun ko ri yan je gba to ya ki lo sele pound o de awon elu ehun isu ti won ti so de lubo ta le ro lori ina abere si ni je gba to ya won ti so pe yen gan o tu dabi yan to won tu wa se machine ero to n gun iyan to n pe lo dosu mi te pe te ba ko si sinu e bayi o ma lo kuna bambamba mu ni ta yi ta fa teyan aje yan iyen ni pe imo n tesiwaju lori e baye se ma rorun si bo se ma dade se nigba teyin fe yawo yin ise to wa lowo yin boya se 15,000 o to boya wo ngba na e le se gbogbo nkan te fe se amo bojo se ngori ojo to sun yipo todun yipo se idi ise yin 15,000 yin na le se joko si ibe le se wa e ru pe o je ke sun siwaju abi ke wa nkan mi ke fi kun nkan mi nkan kan na the same mistakes the same problem toko yin complain fun lati gba te ti fera ohun na lo si complain fun disin loye ti a le tesiwaju oko yin gbogbo igba lo ma so inu le doti mi o fe inu le doti mi o fe alawon me po en ki to se gba ka o me to se ka to lo je n tesiwaju se wa itesiwaju ipe oke ise mi po mi o le da se je n fun yan lagbaja ni 500 eje wa ba mi tun le se eje ka je ma tun le se o da every job bye bye e ma wa ba mi tun le se tin ba le se fun ra mi won sha so pe yo ki n ko re se ko tu ko ra ya bo lona se ba le se fun ra yin e se tesi waju ke n to le ba yin se so that oko yo ni ma complain nipa the same thing nbe nle yi doti nle yi doti nle yi doti ni gbogbo igba o dara ka tesiwaju po ko dara pupo ka tesiwaju sori ti a ba ma tesiwaju
a ko dro soju kan adabi mi adagun ni gbogbo ara de mo patapata npo mi adagun ko ni bire ojojumo lo ndoti mo bi to ma wa titi to ma fi di ero fo titi ta ti wa pada di yepe oju mi to ro ko tu to di o mi adagun pada ati pe inu mi adagun te ri ye orisirisi nkan lo wa nu e o gbawo si o gbadọ ti pepa wa nu e koriko wa nu e iyepa wa nu e koda awon eran ko buruku ma sa sinu e nigba mi ji ni yen sa fi gbodo je omi adagun sa fi gbodo ma itesiwaju sa gbodo ma wa itesiwaju gbogbo nkan ta ba se tori wi pe o dara ka tesiwaju ta ba tesiwaju ba la ife de bi ta fe de se bi o se se ka ma wo o a le ma fi di wo e sa ma ri pe en tesiwaju e le ma fa bi afayafa ke ma wo bi mi sugbon e ma ri bi pe en tesiwaju e ma wo e ma ra omo tun ra tu ba ya rin lati le ri pe a fe de bi ta fe de itesiwaju se pataki kini yuda elomi ani mi mo se ni nigba to mo se a mo ko mo se sugbon se a le wa ko bi won se nse ni ah mi mo yangun oko re o fe ran yan atesiwaju awai mo kumo awai mo lati tesiwaju kale ma sun kale ma sun kale ko loju kono eni ti o tesiwaju lati wai mo nipa bo se ma ti oko e lorun okay se iru eni be se o le lase yori obirin to ko to jo soju kan na to je pe the same problem lokunrin ma complain ni pe all the time iru eni yen se oko le ma fe awole se oko o le ma fe awole se oko o le ma ni girlfriend nita nigba to ba je pe iyawe o te lorun en to je ke bi eni to ti feri amunule atunse ate wa ibe sheet agbale eni fese kan yepe a se ounje o wa fe yan kan to jogun ti o mu ounje se to ba pada ri eni na ejo se ko ni pada lo sibe lopolopo igba awa la n se ra wa mo mo pe oju kokoro wa o awon okunrin wa to loju kokoro bakan na awon obinrin na wa ta loju kokoro sugbon opolopo igba ti yan ba ri nkan to te lorun to fe jamala to ru amala yen to fe leti ko ni koko ti won se ewedu ati begiri pelobe ogufi ati bokoto to da ti won se isi se oro mi yeyin ton gbe ile amalade lohun eje ejo se iru eni be se ari ewa ti o se po loju e kalohun lo fe je ko ni so be awa ta n se nkan ka tesiwaju iru ise wa ta n se baba wa mo kimo ni ewo lati bi odun mewa ta ti n se o je ko ti su yin o je ke ti ni ki lo tun fe so ati gbo otan kini nkan to tun fe so okay ati so go topic ton nawo la tun fe gbe igba ba la tun se fe mu ibo la tun ti fe mu to ma tun yato so na mi ta ti mu nitori pe ajoko nitori e oun na
le se tin gbo wa ni gbogbo igba eyan ko le wa ibalopo fun awon aya yin ohun te gbodo wa imote si waju sini opolopo okunrin se ri olorun ba dada o ke eyan okunrin po ju eko mo ni se ti okunrin ba ti wole ola o pe boya ada to wele ko de se gbe pamọ Olorun de fi royin lorun pupo e ma dale saani o se rawo obirin o se dodo te ba wole ola wa la ma da towo wa le o ko se dodo si e ba mo bi won se wonu ile yen se e ba mo bi won se rin ninu ile yen obirin oni da towo ile e wa so fun mi se ni to ti na gbara to ti na gboro to ti mo baye se dun to iru eni be le fe sile tete lorun lori ibusun se e ru pe to ba ri eko ati jo e to nte lorun e ru ko le pada sibe ko se ni to waye wajiya ko se ni to waye to wajiya bakan na ko se ni to waye ti o fe gbadun gbogbo wa la fe gbadun le aye ta wa e bere lowo awon iyawo yin be se le tesiwaju lori won iyawo mi ki lo tun fe bawo ni kin se se ko nse be yin se ro pe e se nse ni the right way elemi ani aishi ni mi ti ba ki obirin mole papu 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 mo lo wakati kan obirin mi gbogbo nkan to ni lo oju seju marun lo ninu wakati kan yen sugbon laarin seju marun yen nkan te ba se lo ma je ko da towo ile e ba kan late ni dola fun wakati kan ti o ba debi to fe de lare ko ni da towo ile fun yin elomi kedere oun fe ke ma ra awon roborobo ni ke ma ra awon roborobo ni eyin re gbugbe gbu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 gb
elomi to de fe ke ko ngugugugugugu eyin re iranu ni ta o je gbadun atamon je ku je te nje idakole nda yin lamu e se wole bayi de era to wo yin le ni lati wa itesiwaju nipa ara iyawo yi bawo le se le te won lorun eyin obirin oro yi oro yi oyo yin sile o o wa lara ta wa na opolopo ninu wa la fe mo yi pe ojojumo laye yi awon mo to de wa tansin won fa won ko yi lawon style te ti e mo bo exist idi ni e te yin go gbodo sun ke le sun en gbodo ni ma won omode gbodo ni ma won sisi awon odo n pe wa o rere wo le tun se o bawo le se nse bi le tun gbe gba o gbe ni kin tun dim o so that e mo ma dotun dotun otun osun lo jo oko yin oko yin wo pe ki la won yen se fun mi ta ki awo mi o le se ko si yen du sile sugbon nigba to ba je pe gbogbo nkan ti o je ke se e se igba wo gan asiko wo gan ni oko yin o ni wota eh to ba fi lo le ni to lohun se to fi lo la to lohun se to ba pe to ba ya o ma down nigba te ba te lorun eh a le bu lolufe wa wa tesiwaju to ba je pe aiwe won ni o je ke ba won sere bu je ke ba won sere e so fun won ere to fe kin be se yen iwo na wo lataro lo ti jade o de sin o ti iwe gbara to ti fi gbayan ni moto to ti fi koyan eh o ti lagun o ti sise lo we e lo fonu e ti jorugbe e ti jobi e ti je garlic e ti je ginger e fonu ka le fenu konu ka fara konra ka se gbogbo dindo di gbogbo to ye ka lakala gbogbo to ye ka je ka je taba ba lo lu fe wa tesiwaju nipa iwo lo ni wa la pile ti e yun re pata kan lo wa latana e se ji pata
te ba ton e ma tamba e fo mi tamba ki gbogbo be koko kategun fe si te ba wa nu ile ye wo pata e wo jeans e roro modi e wo skirt fi to tategun fe ka ki gbogbo e ko fe kategun fe gbogbo e ki gbogbo e lu fresh obiri mi o le sira sile ko le sabe sile ke ma fowo bomu tele mi ba nse nko osu mile mi fa le ti ma ma gborun e bobun nse nko osu ede ni koko yin koko ko ma kunle kun la dede to ba je rire lo fi nre yin mo si ma so fun yin bo so da won doctor awon matron adugbo yin awon nurses e ba won soro bayi lo se nse mi bayi lo se nsoko mi mo ni ke lo ra won papo papo yo ti won ti re ni nkan te mo o te mo ko to wa nbe e kon mu e lo sile wosan e lo si health center general hospital awon to ma to yin somo won wa nbe ni won ti mo so ni pe o se koko o se pataki ka ti si waju ka sun ka muri yen ire ajo wa ka je ki itesiwaju ko denu e oja le nta ni o itesiwaju owo le nse ni o itesiwaju iun ki un te ba nse itesiwaju e wa itesiwaju lenu e ki ba o de la se itesiwaju repackaging more knowledge customer relations awon ko won ilu le mu wa itesiwaju soro mi ye yin o se pataki ke tesiwaju tori ta ba tesiwaju a ma wa loju kan na ta ba de wa loju kan na orisirisi egbe idoti lo ma ba wa nibe orisirisi idoti egbe iwosi ohun lo ma ba wa loju kan ta wa yin opolo asegiri sin lala imu to je ko wa to sin lara wa to sin lara tori poju kan le duro si awon to bi lana won ti ba yin won ti ya yin sile so wa da be ko da be rara ko da be ko da be ra ri bo yo wa to ni oni ju ba yin lo shoki ni ire si mo se se shoki o ni